Lakọ̀rí bílẹ̀ ni o, àrólé Omiṣore. Bàbá Ọlọ́run Olódùmarè abámi lọ́ra ẹ̀mí yín, gbogbo àdáwọ́lé ayọ̀rísí rere, ìtàṣì máa jọ ṣe ó pọ̀ dáadáa. Mo tọrọ àforíjì, mi ò sí nílé ńgbà tí wọ́n fi ìwé ránṣẹ́ pé ẹ da ọ̀dà gẹ́gẹ́ bí àrólé ẹ ti jẹ bá lé ilé Omiṣore, ṣùgbọ́n mo wá rí yín bílẹ̀ ní wọ́n ní ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀, ẹ̀yin àti baálé ilé Èrèdùnmí ẹjọ́ tún fi ẹ̀gbẹ́ lu ara yín, ẹ tún jọ ń fi kùlùkù. Lágbára Ọlọ́run Olódùmarè ẹ máa pẹ́ láyé o. Bẹ́ẹ̀ ṣe jọ ń bára yín ṣe nǹkan rere iná ti jẹ́ jíjẹ náà máa ń jẹ́ ẹ̀jẹ̀ ọjọ́ orí lọ́jọ́ òní. Mo wá fọlá yín tọrọ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, èmi fọlá bàbá ìtọrọ èmi àjọ ọjọ́ orí o. Èmi ò mọ̀ gbogbo tí ṣe jẹ́ o, ṣùgbọ́n èmi gbé mi ṣe wà yìí, mo fọlá bàbá ìtọrọ màá jọ ọjọ́ orí o. Àgbẹ̀mọ́ra là ń pètè ìlú kíre. Tẹ́mi náà bá ti jọjọ́ orí màá jẹ baálé ilé ìgbé ẹ̀sìn nìyẹn. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run lèèyàn ṣe máa ń jẹ baálé ilé. Tó bá ti jẹ baálé ilé, àbùṣebùṣe ó ti bùṣe o. Mo kí bàbá wa rere náà, bàbá Omiṣore, ẹlẹ́mẹ̀ ni o, sálà ni gbogbo lẹ́sìkọ́, sálẹ̀ tó ń ṣe gbọ́ngbọ́n. Mo kí gbogbo yín, ọkùnrin obìnrin, ọmọdé àti àgbàlagbà, mo kí yín wípé Ọlọ́run Olódùmarè tó ta ìdílé Èrèdùnmí tí wọ́n jẹ́ kẹ́ ẹ rí baálé yín, baálé gbogbo wa ló tún fẹ̀, tó tún jẹ́ aṣíwájú fún gbogbo wa. Oore ọ̀fẹ́ lẹ rí, bàbá yìí ló jẹ́ kí n wá síbí o. Tí ìbá ṣọlá bàbá àti ọ̀nà pọ̀. Agbókanlá fa àdéhùn sí wọn ní gbogbo ìgbà náà ní pé ni mo bá tún bẹ̀rẹ̀ pé ẹ̀yin nìkan náà lẹ tó bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí bá rí inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kú ni. Wọ́n ní bàbá dáadáa ni wọ́n. Gbogbo ọmọ Èrèdùnmí o. Púpọ̀ ẹkú àdúró tì wá. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́kọ̀ọ́ fún wa. Àbáyé àdálẹ́. Àwa péjú wòye lé ní ní àní péjú ṣubú yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé tẹ̀yìn náà, ìgbésí ayé rere tẹ́ ẹ gbé. N tó jẹ́ ilé ayé òjú báyìí náà lọ,
nítorí pé okò kí níbi tó ṣe gbùngbùngbùn kó má níbi tó ti jáde wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín aṣíwájú bàbá tó dáa jù lọ ní gbogbo àgbáyé, mo yìí máa ń pè wọ́n nìyẹn. Bàbá wa bá mi lánàá, wọ́n ní kí n máa bọ̀ láago kan wípé àwọn tó fẹ́ ṣe ìlera fún àwọn àgbàlagbà wípé wọ́n máa ṣe ètò tí wọ́n lọ gbogbo àdáwọ́lé àmàyọrí sí ẹni ìkó láti ríra nígbà tá a ṣọdún mẹ́wàá bàbá gbogbo ìgbàlẹ̀ máa yọ bí ọjọ́ nígbà tí mo rí mo rò pé ọmọ kékeré kan mo rí ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́yìn náà pẹ́ fún wa. Ẹ ṣe é kú bẹ́ẹ̀ ṣe wá fi ìjókòó yẹ bàbá wa sí, ó máa yẹ yín náà lọ ní títí láéláé. Kò kí púpọ̀ púpọ̀ gbogbo àgbààgbà léèrè àwọn èèyàn máa ló jókòó ọ̀rọ̀ bí ààrẹ ọlọ́wọ́ bàbá wọn tún sí bẹ́ẹ̀ ó juwọ́ sí gbogbo ní o ẹ̀yà ìyàwó rẹ̀ ẹgbẹ́ mi gbé àwòrán sí gbogbo wọn. ìbùkún rẹ̀ ẹ̀ bá mi kọ́ dáadáa ní àjẹyànú fún ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá. gbogbo ayé kí ìwé máa dùn ní o gbogbo tí èèyàn á ṣe ní ayé lẹ ti ṣe, ẹ ti bí sùn, ẹ ti bí wàlẹ̀, kí ló tún kù? Eléyìí tó owó lọ, owó ò lè rà á, ọrọ̀ ò lè rà á. Àwọn tó máa gbórúkọ yín ga títí láéláé nìyẹn ní agbára Ọlọ́run Olódùmarè. Gbogbo àwọn aṣíwájú àti àwọn àgbààgbà bẹ̀ ló wà níbí lórúkọ gbogbo ìdílé Ẹ̀rẹ́dùnmí, àìsí ibi ilé mi àpèjì Ẹ̀rẹ́dùnmí, lórúkọ bàbá tó jẹ́ pé Ọlọ́run tó jẹ́ wọn àwọn tó ní baálé ilé lọ́jọ́ òní fún èlò gbogbo ọmọ bíbí Ẹ̀rẹ́dùnmí àti gbogbo Ifẹ̀ àti gbogbo àgbáyé lápapọ̀ lẹ́yìn àti láéláé. Ó yẹ ìpàdé owó ẹ̀ka.